Hello, Woli. Moni ki nbere nipa adura ti moni ke ba mi se ni. E wo, ogun idile ni nba yin ja. Egbe nu were sohun. Eh? Ogun idile yin na loran san fi se yin ni. San fi se yin ni. E tun fe so fun mi pe ki won lo wewe odonu o. Iwe odo ti mo we titi to je pe fun raye meja. Lojo ju se mi pe ki mo wa sodo mo. Ah. Abe tun fe so pe ki n ka lo sori oke. Ori oke ti mo tele yin lo lojo si ti mo fi orun ese mi ro. Se ogun dile obeyinja ni mo ri akobi yin nibi tin ko palliative palliative ero lota ni se lo si mo ri bayi ki lo mo woli fe fi palliative ero lota se eh aile so tito lo n ko bo wa lorilede yi to ba dodo afa na orogun iya re lo n si o a pa agbo funfun balao wa wa mo wa nti o sonu kiri o wa mo sare moto ko lu trailer ah e ma je ka paro tan ra wa je ogun nigeria lo n ba gbogbo wa ja ki so ogun odile kankan so so ataje ko si nilu eyinbo ni abawon ko logun rara nigba ti lu won dara le fi le datali kamo yato so lowo ki wa ni nje ogun idile legbe ogun ilu ki ni nje omo aku warapa ni waju omo aku yanyan ah wo e ma je ka tanra wa je mo ogun nigeria ni ki gbogbo wo mojuto.